ṣe rí wọn ṣe rí wọn ṣe rí wọn báyìí Shelford láì wò ó àwọn ọmọ mi nìyí o àwọn ọmọ mi nìyí o a fẹ́ ẹ wò a wà ní Shelford o Shelford market la wà yìí o àwa nìyí o èmi nìyí èyí àtàwọn ọmọ mi ò ẹ wò ó a wà ní Shelford market lẹ́nìí kí là ń ṣe o a fẹ́ lọ jayé a fẹ́ lọ jayé a fẹ́ lọ bá ọmọ mi ṣe ọdún bẹ́ẹ̀ ni a fẹ́ lọ bá ọmọ mi ṣe birthday a fẹ́ lọ jẹ kí náà máa ń kó oúnjẹ tá a fẹ́ lọ jẹ a fẹ́ lọ jẹ buffet ẹ máa wò wá nísìnyí a fẹ́ lọ jẹ buffet ṣe rí nǹkan tí mo wọ̀ báyìí ṣe rí ìgbà ọwọ́ mi ṣe rí ẹ̀gbà ọwọ́ mi náà ẹ̀gbà ọwọ́ mi nìyí ṣe rí ìlẹ̀kẹ̀ mi ṣe rí gbogbo ẹ̀ ṣe rí yẹtí mi olólùfẹ́ mi kan ló fi ránṣẹ́ sí mi o bẹ́ẹ̀ ni o lára àwọn ẹ̀bùn ọjọ́ ìbí mi nìyẹn olólùfẹ́ mi onítèmi lára àwọn ìyá Naomi àwọn ló fi ránṣẹ́ sí mi o honorable mi wọ́n ní kí n má dárúkọ wọn àwọn ọmọ olóòkè méjì tákọ́tábó nìyẹn o honorable wa nílùú Èkìtì kan àwọn ló fi ránṣẹ́ sí mi àwọn olólùfẹ́ ẹ wò ẹ ṣe rere yéèwò ẹ ṣe rere ẹ ṣe rere kó bá lè yẹ wá o ẹ wò a fẹ́ lọ jẹ buffet báyìí màá máa fi hàn yín létà màá wá pè yín kẹ́kẹ́ wá jẹun okay o see you later wọn ò fídíò mi o àwọn ọmọ wọn yarí wọn làwọn ò fídíò mi èmi ni mò ń fídíò ara mi o abẹ́ẹ̀ rí nǹkan báyìí èmi ni mò ń fídíò ara mi o wọn làwọn ò lè fídíò mi wọ́n yarí o wọ́n nítorí pé mo wà nínú ọjà wọ́n ní mo wà nínú ọjà ṣẹ́rí okay o àjẹkànrá o.